Psalm orí kejìdínlọ́gbọ̀n. Àdúrà ìrànlọ́wọ́. Ìwọ ni mo kígbe pè Olúwa. Ìwọ ni ààbò mi. Má di etí sí mi. Nítorí bí o bá dákẹ́ sí mi, n ó dàbí àwọn òkú tí wọ́n ti lọ sínú kòtò. Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi bí mo ti ń kígbe sí ọ pé kí o ràn mí lọ́wọ́. Tí mo gbé ọwọ́ mi sókè sí ìhà ilé mímọ́ rẹ. Má ṣe kó mi lọ pẹ̀lú àwọn ènìyàn burúkú, pẹ̀lú àwọn tí ń ṣe iṣẹ́ ibi, àwọn tí ń bá àwọn aládùúgbò wọn sọ ọ̀rọ̀ àlàáfíà, ṣùgbọ́n tí ètekéte ń bẹ nínú ọkàn wọn. San fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn, àní gẹ́gẹ́ bí iṣẹ́ burúkú wọn. San fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Fún wọn ní èrè tí ó tọ́ sí wọn. Nítorí pé wọn kò ka iṣẹ́ Olúwa sí, wọn kò sì bìkítà fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Olúwa yóò sọ wọ́n di ilẹ̀, kò sì ní gbé wọn dìde mọ́. Ẹni ìyìn ni Olúwa, nítorí pé ó ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa ni agbára àti asà mi, òun ni mo gbẹ́kẹ̀lé. Ó ràn mí lọ́wọ́, ọkàn mi sì kún fún ayọ̀. Mo sì fi orin ìyìn dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ni agbára àwọn ènìyàn rẹ̀, òun ni ààbò ìgbàlà fún ẹni àmì òróró rẹ̀. Gba àwọn ènìyàn rẹ là, Olúwa, kí o sì bùkún ilẹ̀ ìní rẹ. Jẹ́ olùṣọ́ àgùntàn wọn, kí o sì máa tọ́jú wọn títí láé. Psalm orí kọkàndínlọ́gbọ̀n. Agbára Olúwa nínú ìjì. Ẹ̀yin ẹ̀dá ọ̀run, ẹ fi ògo fún Olúwa. Ẹ gbé agbára rẹ̀ lárugẹ. Ẹ fún Olúwa ní ògo tí ó yẹ orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà mímọ́ rẹ̀. À ń gbọ́ ohùn Olúwa lójú omi òkun. Ọlọ́run ológo ń sán àrá. Ọlọ́run ń sán àrá lójú alágbálúgbú omi. Ohùn Olúwa lágbára. Ohùn Olúwa kún fún ọlá ńlá. Ohùn Olúwa ń fọ́ igi kédárì. Olúwa ń fọ́ igi kédárì ti Lẹ́bánọ́nì. Ó ń mú kí òkè Lẹ́bánọ́nì ta pọ̀npọ̀n bí ọmọ màlúù. Ó sì mú kí òkè Síríónì máa fò bí akọ ọmọ màlúù ìgbò. Ohùn Olúwa ń yọ iná lálà. Ohùn Olúwa ń mì aṣálẹ̀. Ohùn Olúwa ń mì aṣálẹ̀ Kadesh. Ohùn Olúwa máa mú abo àgbọ̀nrín bí. A máa wọ́ ewé lára igi oko. Gbogbo ènìyàn ń kígbe ògo rẹ̀ nínú tẹ́ḿpìlì rẹ̀. Olúwa jókòó, ó gún wà lórí ìkún omi. Olúwa jókòó, ó gún wà bí ọba títí láé. Olúwa yóò fún àwọn ènìyàn rẹ̀ ní agbára. Olúwa yóò fún wọn ní ìbùkún àlàáfíà.